agbalagba tin sare ninu ekan bi nkan o le a je po nle nkan be iyawo ti a fe losu aga tin fi yan male oba nbe lo mo re omo je agba to ba jaje weyin fun rara re gbe dele itakun to ni kerin mo goke alo atohun aterin ojo lo na ti aparu ba je push foul ni ede gesi kini chita je ni ede yoruba ba ni omode gbon agba gbon nla fi da ile efe omode gbon niran ti won agba si gbon niran ti won ngba ti agba ba fi ogbon ti won ba fogbon to bo si ye ko to awon omode na ni obota ti won mo je ko je sise gege bi awon oloyin bo se mo so awon agba awon ni o formulate policy ngba ta gba lagba ba formulate policy tan awon omode ni o mo implement e ni gboro